ese loro iku ni ire ese ese npa ni maronu mo re o maronu mo ola dara maronu mo ola dara maronu mo re o maronu mo ola dara maronu mo ola oga da ko tori olodum so mo won le yan were o oga te ni kishin na ni mo se o da mo le ran o lewon ah oga bo ti be se ri be se lai na mo se se kale da ko tori se 2 by 2 ko ya to si 3 by 4 bo be se bi kishin na mo se se oga mi o se mistake lori kini na te so na mo se ah emi ni se yan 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 no no As in, what do you like to become in the nearest future? Let me start from you, Lakmi. Yeah, okay. As for me, I want to become a nurse in the nearest future. Nurse? Nurse? Excuse me. Hey, Joe, can you problem boy again? Who is boy? Lakmi. So, can you reason to she choose nurse? Ebomijai. I want to become a nurse so that I will save life. So many lives who are in danger. Okay. That's good. Anyway, that could be possible now. Cause more push married to many people money marry and see more do I look I'm being booking what treat malaria. Look only work now. Ha. I don't know what she means. Oh, the power no lay you. Keep quiet. Deji.
It's your turn now. You mean in Katimu Veshi? Well, you should have to meet your partner, right? The Lagbaraju. But about to study, met Mamoru, what he ring at him will eat. She gets in back, only can lip the prophet, you see. And I'm like a man doing what you're all up when I came out, common in common laurels. You mean pastor? For where Pastor Bawo, Egbon Pastor Bawo, Libo Sibo, Akosin family, one uncle told me, Bere, Uncle Tim, mean be, I like to become lecturer. Lecturer. Yeah. Lecturer. Marco, I was thinking of even helping you to do maybe some signposts. Like my business, but I don't know what to do. My feet. So, she told me to buy a joke when I was looking at my room. If you get my sorrow, she said, initially, into more decided, I like to become a judge. To the moment, we call it a good idea to do the baby. But more I pe financial aspect e mo pe daddy ati mummy agbara won le gbe yen mo se decide lati je mechanical engineering egbon meko e pada fe fi ego yin ke fi gbole labe moto egbon fe ma se mechanic niyan o te ba se le e ma pada blue na mi e ma pada yin lo black na e se wa like the black o ti e mu ba o ti e love something black mechanical engineering meko ni le ma ben yin professional member. Motimba.
Je suis là. Sugbon ko ti pe mi na mo pe ke pe ngbe ba pari se to ku e gbowo to promise and fail yi ti to ge se mo wo ola ni awon omo yin lo si ile iwe mi na lo fa gbogbo n ti mo ni kin wa se owo ni na ni won si ku lo awon omo temi awon omo ti omo ti n ba bi omo yin na ni ko jora won comme fi la wela e mo fokun wi okun ko jora won baba ngbe ba pari se to ku owo to ku e gba e dapo amo n fe bi le re bere kan ngbe wa nitori awon omo le se n sise pelu bojo ori yin se to yi awon omo te nitori won sise ra ko se won o legun lapa lati sise ni abo si deyin loju wi pe pelu se te n se yi pelu gbianju yin awon omo won sanjo fun ile bi pe je won seri bu ba se gba na la se se bo se gba la se nse on amo ko bu amo imoran kan te mi fe gba yin ni bi pe mi o ro wi pe awon omo ohun won o sanjo fun yin pelu bojo ori yin se to yi e le je won won ke se pe e le je won mo ngbe ba ti tori omo kan te ba wa para yin e omo osaye ti e se ti gbo e le je won se ri gbogbo agbado ni mo ti foju sun e gbodo ya agbado kankan o be ba fi le ya agbado e to roro runu o Promise and fail, yet it to get. Hi, Rasa. Oladeji. Daddy. Oju ola pe? Yes. E ti setan? Ben sir. Olayemi. Ogba. Oladeji. Thierry. Oju ola pe? Thierry. Owo te ko danu. Ko ti fi lu fo. I am a little bit. And so about let you marrow what's in the cup. What was it? I mean, last one, you mean now, you get a pity me now. That one, whatever, last one. Of course. But it's very old, you could buy this. But let's say, you guys, you're gonna. Talk about it, and I'm a party with a line. Hey, tell me, Monty, I'm not a great instrument. That's the thing, but I'm not a good instrument. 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 I mean, like it now.
Mama, kí lẹ́n fẹ́ kí n ṣe fún yín? Dádì, owó ni mo nílò fáwọn ọmọ mi tó fẹ́ lọ iléèwé. Owó? Fáwọn ọmọ mi tó fẹ́ lọ iléèwé. Bí èlò lẹ ní dìgẹ̀dẹ̀? Dádì, tí mo bá lè rí bí 150,000. 150,000 naira. Bẹ́ẹ̀ni sì. Ìdàkẹ́ bá lu mọ́tò tán kí wọ́n gbà mí lé. Dádì, yóò dára fún yín. Ẹnikẹ́ni tó bá ní kẹ́ ẹ mọ́ ìgbórí lẹ̀ ṣe é. Ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn síbi tẹ̀ ń lọ ni. Yóò dára fún yín. Ẹ ní kúrèwèrè mi fa. Àwọn ló pọ̀ lórí ayé ibi òní payé. Yóò dára fún yín bàbá. Ọ̀kàrí, Ọlọ́run kò máa jó dáa fún ọ. Àti èmi àti rẹ láàjọjì rẹ àwọn ọmọ wa. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ wà. O ṣeun aya rere yóò dà fún ọ. Ṣùgbọ́n òfin ń kọ́ o. Dèjì, òfin ń kọ́. Tó bá rí ìgbà tí mo gbọ́ pé ìzọ́ ti jáde. Wo àyà mi já gan, báyà mi ṣe wà lókè ni. Ìgbà tí mo dé ibi bẹ̀ táwọn èèyàn ń wo ìzọ́ ti wọn. Most people ló ń fò. Èmi àfìdí jálẹ̀, èmi àkáwọ́ sórí, èmi ẹkún ló ń sun. My result was so good and very very awesome. Tori erun ba mi to yi pe owo iru owo nyo ti mommy ntujo ti daddy ntujo ta nko wa sinu school ko gboro jona. But inu mi du gan, inu mi du gan. Oh, it's good and it's nice, but you know what, she ngba ti mi nlo gba ti mo fe lo result mi ayami oja o. The thing is, I know book that you know, mo way you learn. You know that. Oh, you come man, so mo fire law result. You come up result. Me man, wow, okay, you see. But egba me go le do legbe we me. Oh, you come understand. Get mo so. No. Did you show wow, okay, sha? Lack me your embe soro. Oh, my result. You know what? You know what? My law come up me do ria. Eh, you my yami. Lack me your kimbo toro. Oh no, wait. Eh, where kilo fu? Where kilo fu? Kilo fu. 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 Ẹgbọ́n mi, result mi wà okay, Jare. Wà okay, very very okay. Are you sure? Very very sure. That's very good. Deji. Ẹgbọ́n ẹ. Báwo result? Ilé wọ̀ lè wẹ́ máa ń bà mí. Actually, nǹkan tí mò ń sọ fún Lápè kẹ́ tó dé náà nìyẹn. Èyí tí mò ń sọ jí kó yé mọ̀ ni pé result mi wà okay ju result every one of you lọ. In fact, ti dadi ba result mi, wọn a máa wílé lé gbogbo lé. Ilé ìwà wílé fún mi. Ẹgbẹ́ mi jẹ́ ìsìnkú ọba yìí. Result mi dáná, kò ṣe ní dá. Kò ṣe àṣẹ sọ pé òun ní dá. Result mi dáná. Ọlọ́run sọ́ọ́ sì mi wà okay. Like seriously. Wẹ́n. Lẹ́sìn mi, àmì ìsọ́ọ̀ sì sọ́ọ̀. Ṣé bí máa lọ confirm fúnra mi? Yes, of course. In my own case, Lápé, Deji, apart from pé result mi dá. Àjà wọn. Gbogbo àwọn tó kù ní department báyìí. Wọ́n ń tó lẹ́yìn báyìí. Ẹ nọ́mà náà. Wọ́n ń tó lẹ́yìn báyìí. Ẹ̀gbọ́n ẹ látúwàtí sí ìfàtí ẹ mọ̀ wí. In fact, ó wá jẹ́ kí n lè dùn gan. Wọ́n á wo gbogbo àwọn owó onírú, owó elépo, owó oníyọ̀, tá à ń kó wá sí skul yìí. A jẹ́ pé kò gbé nìyẹn. Ìgbà tí mo ti wá tó rí result ẹ̀yìn méjèèjì báyìí, ó jẹ́ kí inú mi wá dùn dáadáa. Stress mo mi struggle àti dáàdì lórí bí wọ́n ṣe ń rowó san fún wa pẹ̀lú school. Kò wá ní bójú mu kí a wá délé.
ka so pe result wa o da. So but with this ti mo boy I'm very sure pe ta ba dele no. You know that there's my mass. I know that. Wow, pe iru ni ayo bayi. O ye ku pe. Like ma to won leti ju ke won na de ti ma. O ye kai de lo. Ka lo fi won ka je ton mo ni. E get iru ko. La pe we no ma do. Ni eyi ti mo si nigbagbo yi pe Olorun yo pese ise rere fun o oju ola pe ma gba ti Olorun na ti ba ran won lowo ti won na ti se ati kagba idanwo re eyi ti mo si gbagbo yi pe isi re o da mo wa fe ki iwo ati egbon re Olayemi ki e fowo suwo po lati ba ntoju Oladeji aburo yin ni eyi ti ohun na ti mura ati pari mo si gbagbo pe Olorun yo ba nta yin si yo ba nto ni won ti ba yin se fun mi Olorun lo ti se fun mi yo ba ni pe arukan ni meko asunda wa mo fe ke ni gbagbo pe Olorun to nse okan po o ma duro ti Olorun to le se baba awon alani ni baba na mo gbagbo pe yo duro temi atawon egbon mi qui l'a fait chier. Il va boire mes wani wipi. Olorun o ran awon egbon mi lowo. Lati le se ojuse ti baba mi o le duro se fun mi. Se egbon mi mi fe ke ronu. Mi de fe ke ronu ara to egbagbo. Olorun yo se to yin to ma sinu aye wa. Pele mo mi mo sunkun mo. Se ti gbo. Mo mo pe mi mi kan ni mi. Agbara Olorun. Eyin ni mo se mo wa pe. Lagbara Olorun. Ain't na le ma change wa pe agbara lo eyin ni ku ko e to ju lo ko ju so mo mi ko le ke ma se bayi ha mo mi ma se bo Olorun aduro ti ori ofe ta fi toju yin Olorun pese re fun wa e ta se fi le toju ara wa Olorun apese re fun wa eyin ko lo e ke tun ma sunkun bayi ni se ti go enu mi je oju yin enu mi je oju yin Olorun a wa pelu wa se go Ola Sade yes dey bawoni How was yesterday? And how was yesterday out? Out? Mm-hmm. Mommy, my father out. Why? Sincerely, my father, the old Remy. Omo old Remy gone la no yede bi pe bi ti mo wo si lale ana ba ya re mo ese to den de old Remy gone sincerely. Hope you are fine, sha. Yeah, yeah, as you can see. Okay. I'm perfectly. That was okay. Good. Okay, that's good. Omo guys yen dey G. Yemi ati eyobirin ami won yen lape o le believe pe omo ya kan na lawon meteta I'm telling you omo ya kan awon meteta it's a lie I'm serious oh omo ya kan na lawon meteta no wonder won wo na so lawon meteta yen deji yemi pelu jo lape awon meteta they possess they have as in awon meteta they possess the same quality sincerely oni yemi to mechanical engineering omo yen mo iwe tori mo lore kan to wa nbe o so fun pe to ma le result on bayi ohun nikan ni any all the time
71 8 88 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
Ogbon na ke lawo yin.
We are working based on your instruction. Share around the last time you instructed why you pay a fake load Latin Nigeria, and that is why Tia she placed order one from abroad. And Oma to Monday cured here today, and that is why we should stop our workers from coming so I will not just be wasting money. And as soon as Toya about today, I'm a girl, BB, and everything will be set. Engineer, sir, she must on cutting more fair filet, she for you. So for me. Mo san mo fe building se ben next month ni mo fe ship building yi then mo fe ship pelu birthday mi ni next month mo si problem ni issue engineer as soon as tomato ti order ba ti de a ma da owo bibi e ma si bibi mo ngba te ba ma de engineer yes sir mi first of standard job ko ni si problem sir mi first of standard job count on me sir count on me sir engineer yes sir okay one more thing sir check by be alert na so yin se won ki ise le lo ko so mo ni lati so fa won workers be come out wa e ma tori owo yen na ni e tun bere balance abi yes sir e reti alert e pari ise e den reti owo e ro ko easy lati rowo yin si problem se be le se ro pe o easy lati get owo ni te ba pari ise tin ba ti ri pe pari ise e ma rowo yin so ti ye yin e take care sir promise am fail yi ti to get Otitoge Yoruba so wipe agbo kan le ki pani lebi sugbon ofunko
fe gba mi bayi ko si ona ta le gba oja bo ti ka wa pada ni bayi ebo mi ebo mi kila yin do se ndi ewo abe ko ja bi ko wa ro na ko ja nbi e ro na ko ja nibi ofi ofi oja ko ja la so mo ti ko so na nbi egbe ewo egbe ewo e ba lo gbo e dudu ani egbe egbe Ojo la pe. Mo ni fe gan ni o.
ko itala wa bi ba wo asan be nu bi moto mi si so a jo lo moto mi si so a le so lo beta o yes na o se lo la pe olo mo se o engineer engineer no pada liyawo engineer mo ni feeling engineer ni feeling Ojo la pe. Mi ori mi ko ja. Ah.
ni bi bi ojo la pe ah o si wa le to ba mo fo ki mu oko ja kini o fo ki mu oko ja ojo la pe ah enti mo fa lo ni si ti mo mu koja nbi ah ojo la pe ni bo lo gba lo ojo ojo la pe ojo ah o gba wa lowo iku o Jesus kan ya ibe ninu iderun ikokan bale pelu alaafia radio jore o o ki be o du be o radio jore o Bredo jore o O ki be o du be o Inu mbele ron Bredo jore o Anri nile O ki be o du be o Anwa kisa Inu mba Mami Shagun Check out Kote singe Bredo jore o Ayi Bebo Ombre jire o Pablo Oh, it's a moment. Let's go. I'm going to go. I'm about to go. Oh, Brad, you're there. Ah, what's going on? Hello. I'm going to go. I'm going to go. Oh,
ojo lape mami lape kilo se lape deji lape ese lape ese lo lape lape ko ni ese ah ese mpani maronu mo re o maronu mo ola dara maronu mo o maronu mo ola dara maronu mo re o maronu mo ola dara maronu mo o maronu mo ola deji dara. Mo ti wa ni tosi re ti beti be mo ti wa ni ibi bayi ti mo tin sakisi ti mo nwo e o to bi iseju melo kan ma so kuma. You don't need all this. It is well with you, Pastor. Yes. Well, yes, it is well with you. You have to be a man. You have to be a man. Oladeji, come on. Come with me. Sorry, it is well. O Finlani.
ba ran ti se ru e tani wo ni bo lo ti wo omo ponu o ifun e ti ra la ka e doju de le on bi mi pe ta ni emi oda na emi ni ofin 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 to di omo to de ya to tun de baba lati ran di ran emi ni won de won olo fe koja nbi be ni olo ti gbo ko na tin se ru e ira ara keko koja nbi ri de ke bi te mo di te ti mo pada re eni ke ninu yin to bo wa tumo lati koja nbi iko kikun ni paru yin ofin opi e mo kawe o o de ni buyi sugba ide ke bi to fi mo nda yin pada bi to ti pada ri o ti mo pada o pada ni o o di beto tori ran yin kan ke ide bi King Pada. Pada. Nibo. All that. Pada. Nibo. Abori Adam. Kok Pada. Ben. Dakun. Emi ni nbe nu okan re. To fi ni o pada mo ni ke eyan ma lo ni ko pada. Gbogbo imo de ku are ba ti omo lo mi ni otu. Iwo ofin. Oh, ni agbara lori ohun ma. Iwe Rome ori keje. Abala koko ese keje. O se ibere. Wi pe ofin aje ese bi. Sugbe idahun re wa ni ese ikeje la ori ikeje na. Wi pe mimo ni ofin. Iwo si se wa so won di eni ide. Labere ori gbogbo ton so tin ba sumo tin ba fun oni gbaju eyin ju oyo sin lohun si te fo be ni ke wa ni edidi majamu to di mu to bi to po ti bo nbi ofin oladeji ati iran re won ti bo labe ide re won si ti kuro labi ajaga idari re awon ti kuro ni eni ti ara niye nitori pe o ti di atobi o si ti gba Christi ni Oluwa ti ogbalare ni toto eje Christi ye biye ni o si so ti anu lori aye re kikida awon to si le wa labe ofin re ati idari iwo gege bi ofin na ni awon ti ara niye awon ti abu ifojulu awon ti oye won ti ku si igbala ati asepe ti Christi wa se lori aye won sugbon ni ti Oladeji o bo non ni pon so fun pe o ti gba Jesu to son gege bi Oluwa ti Olugba lare be ni won ni ohun itona ati ohun ifiyan ti o mu mi gba eje Jesu Kristi ni eyi to ta sile lori igi agbelebu ohun la fi se idiyele ati etutu lati bo labe ide iwo ofin to fe je daba lori won na to ba ri be ti o ma lo mo si joko si bi won ma so awon ti o ti bo mo si ma so na Oladeji pastor o ti bo mo ti bo o koja labe ofin labe ofin be ni emi o koja labe ofin be ni ah ofin pani ija do pe ogun ositan olugbala jagun molu orin ayo la o ma go ale adupe ijanide adupe itusile adupe ijanide ayinrodo gbogbo ẹja gbogbo ẹja gbogbo ẹja gbogbo wa oriyo la o ma ko ale. Cherry, oro yen o dabi aja to lo sile eku tubo ka ki ku orire ni because sasa eniyan lo ma foju fina ofin tabi to ma wa labe wahala ti ije gaba ofin to ma muri bo
thank God Olorun se so pe kori adupe lowo Olorun se wo le patapata ni ogun to ti se yen ma je ah mo ko fe ki awon kan kan kori yi wa seri iwe Rome ori keje ese ikeje o je ko ye wa wi pe aburu ko si ninu ofin ofin ki se ese ṣugbọn ni titi iranyin amajemu to wa ni abẹ ofin pelu iran titi yin o je yi to mu ki ofin ko di buburu lodo titi yin e get me cherry e je ki awo ti iwe Rome ori keje ti mo so ṣugbọn ese ikeso re iye ka wo nkan to so Romans chapter 7 let's check verse 9 and verse 9 oni emi si ti wa laye lai si ofin nigba kan ri ṣugbọn nigba ti ofin de ese soji emi si ku ofin lo je ka mo bi pe ese wa be ni ṣugbọn gbogbo awon to wa labe ofin gege gbogbo se mo bi pe ko si enikankan to gaju ofin lo gbogbo eniyan lo wa labe ofin ama kikida awon to ba fi aye won fun Kristi ni toto ti won yonda aye won lekun rere fun eni to ni agbara lori ofin eni to ni agbara lori aye ati ohun gbogbo to je ekun re ti won yonda aye won fun iru awon eni be ni won o ni si labe ije gaba isinru abi iseru labe ofin mo iru eyi ti bro Oladeji ti won ti sa wa sobe ore nitori na ko kiyin eku orire lagbara Olorun ogun to ti se ko ni gberi mo loruko Jesu gbogbo eyan lo wa labe ije gaba ofin ama eni kan to ba ti yonda aye ara re fun Kristi o bo nitori pe Jesu Kristi lo fi eje re to fi se irapada ati etutu fun idande itusile ati irapada gbogbo eniyan gbogbo adura Olorun yo di yin mu eje ka gbadura ni oruko Jesu amen Ofin pani, ofin pani, ofin pani.